Hello, good evening. Here's the national news on Wells Radio 89.3 FM, your preferred wholesome radio. We're reaching you live from Wells Broadcasting House along Galafia Avenue, Oloyede Estate, Ibadan. I am Tobi, Owoaje. First, the headlines. President Tinubu urges clerics to speak against terrorism, kidnapping. INEC extends candidate submission deadline to Tuesday. Oyo government unveils data identity card scheme, reaffirms commitment to Expo Oyo 2026. NDLEA bursts drug syndicate, shipping cocaine in phone charges. Those are the headlines. Now the news in detail. President Bola Tinubu has urged religious and spiritual leaders to consistently speak out against terrorism, kidnapping, banditry, and the misuse of religion to justify violence. The president made the call today in Kano in a goodwill message delivered on his behalf by the Secretary to the Government of the Federation, George Akume, at the Grand Malud of Sheikh Ahmad Al-Tijani. President Tinubu disclosed that religious leaders had a crucial role to play in confronting violence, extremism, and manipulation of faith for destructive purposes. He urged religious institutions and networks to strengthen the advocacy for peace, education, religious literacy, scholarship, and the moral development of young people. The president informed religious leaders to also use their influence to promote justice, responsibility, compassion, and the peaceful resolution of grievances. The presidency has declared that an era of prolonged strikes by the Academic Staff Union of Universities (ASU), which repeatedly disrupted academic activities in Nigeria's tertiary institution, is over. The declaration was made during the North Central Zonal edition of the Renewed Hope Student Leaders Engagement and Digital Acceleration Program held at the Federal University of Lafia, Nasarawa State, during the weekend. Senior Special Assistant to the President on Student Engagement, Comrade Sunday Ashefon Dayo, who addressed more than 1,000 student leaders drawn from the 7 states of the North Central Zone, revealed that Nigerian universities has recorded 3 years of uninterrupted academic activities under President Bola Tinubu. The gathering was attended by executives of the National Association of Nigerian Students, National Association of Polytechnic Students, National Association of University Students, Union Government, Presidents, and Joint Campus Committee Chairmen, among others. Nigeria has called for stronger political, economic, and security engagement with countries in Sahel and Lake Chad Basin, while proposing a development compact to address the region's security and development challenges. The Minister of State for Foreign Affairs, Ambassador Shola Enikolaoye, made the call yesterday in Maiduguri, Borno State, at a 2-day high-level retreat of Nigerian ambassadors and Sahel and Lake Chad diplomatic representatives. Enikolaoye stated that the retreat will enable participants to examine Nigeria's relation with the Sahel and Lake Chad Basin and develop practical strategies for addressing shared challenges. According to him, developments in neighboring countries have direct implication for Nigeria's national security, economic, and diplomacy. The minister said Nigeria regarded economic cooperation, trade, commerce, peace, and stability in the Sahel and Lake Chad Basin as indispensable components of its national interest.
The Independent National Electoral Commission (INEC) has extended the deadline for political parties to submit the list of candidates for the 2027 governorship and state houses of assembly elections from Saturday, August 8th to Tuesday, August 11th, 2026. The Commission announced the extension in a press statement issued yesterday and signed by the National Commissioner and Chairman of its Information and Voter Education Committee, Mohammed Haruna. According to INEC, the decision followed appeals by political parties for additional time to complete the submission process through the dedicated online portal. In a related development, INEC announced the suspension of permanent voters' card (PVC) collection in Osun State ahead of the August 15th governorship election. The Commission said voters who applied for the replacement of lost, damaged, or defaced permanent voter cards would have until midnight today, August 9th, to print downloadable copies of their cards. The Oyo State government has commenced the data capture and identity card registration exercise for traders, artisans, cooperative members, and industrialists across the state's 33 local government areas, which each beneficiary expected is to pay 1,000 naira for identification card. The Commissioner for Investment, Trade, Cooperatives and Industry, Professor Saliu Adelabu, disclosed this during a stakeholders engagement organized by the ministry in Ibadan, the Oyo State capital. He noted that the exercise was designed to create a credible database for economic planning and improve access to government interventions. Also speaking, the permanent secretary of the ministry, Olajide Okeshade, said the identity card will contain modern security and verification features, including quick response code and chip. Meanwhile, the state government has reaffirmed its commitment to hosting Oyo State International Trade Fair Expo Oyo 2026, with the commissioner disclosing that a new memorandum was being prepared for the governor, Engineer Seyi Makinde, approval through the office of the Secretary of the state government. The National Drug Law Enforcement Agency (NDLEA) has foiled attempt by the suspected drug trafficking syndicate to export 1.2 kilograms of cocaine concealed in 25 phone chargers to Saudi Arabia through a courier company in Lagos. The agency also intercepted another consignment containing 500 grams of cocaine concealed in false bottoms of a backpack and destined for Italy at a different logistics company. NDLEA spokesman Femi Babafemi disclosed this in a press statement at the weekend. Similarly, the National Drug Law Enforcement Agency arrested a 30-year-old Italy-based businessman for allegedly ingesting 98 wraps of cocaine in Anambra State before attempting to smuggle the consignment to Italy. The suspect was reportedly traveling to Italy through Addis Ababa and France when NDLEA operatives intercepted him at the airport. Babafemi reported that the NDLEA also intercepted 2.3 kg of loud, a synthetic strain of cannabis imported from the United States at another shipping company in Lagos. And that's it on the national news for tonight. Before we end the news, here are the highlights. President Bola Tinubu urged religious and spiritual leaders to consistently speak out against terrorism, kidnapping, banditry, and the misuse of religion to justify violence.
The Independent National Electoral Commission extended the deadline for political parties to submit the list of candidates for the 2027 governorship and state houses of assembly elections from Saturday, August 8th to Tuesday, August 11th, 2026. Oyo State Government commenced a data capture and identity card registration exercise for traders, artisans, cooperative members, and industrialists across the 33 local government areas, with each beneficiary expected to pay 1,000 naira for the identification card. The National Drug Law Enforcement Agency foiled attempt by suspected drug trafficking syndicate to export 1.2 kilograms of cocaine concealed in 25 phone chargers to Saudi Arabia through a courier company in Lagos. The bulletin was compiled and edited by Kemisola Williams. Stay connected with us on all social media platforms at Wells Radio 893. Also like our Facebook page at Wells Radio 893 FM fan page. You can listen live via our website www.wellsradio893.com. Also call or WhatsApp Wells Radio Newsroom on 091 68 93 2000 for any eyewitness account. I am Tobi, Owoaje. Thank you for listening and God bless you. FM, your preferred wholesome radio. Efile Emma Yukuro, Wells Radio 89.3 FM. Níbẹ̀ gangan lẹ́wà. Nǹkan wo ni gbogbo ayé ń dà gìrìgìrì tí wọ́n ń pọn yìí? West Radio 89.3 FM. Kànga Àgbẹ̀màgbẹ̀. Ẹ kálẹ́ àsìkò ìsinmi látàárọ̀ àkójọpọ̀ ìròyìn lẹ́wà lọ́mọ àfọyín láti ìkànnì kànga Àgbọ̀mọ̀gbẹ̀ 89.3 FM eléyìí tí a kalẹ̀ sí òpópónà Aláàfin Avenue Olúyọ̀lé Estate ńlẹ̀ Ìbàdàn. Adedamola Oloyede lóníròyìn yìí ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Tinubu ti rọ àwọn aṣáájú ẹ̀sìn láti máa sọ̀rọ̀ nígbà gbogbo tako ìgbésùnmọ̀mí àti ìwà ìjínigbé láwùjọ. Àjọ INEC fẹ́ ojú àsìkò láti ṣe àkójọpọ̀ àti fífi orúkọ àwọn olùdíje sílẹ̀ fáwọn ẹgbẹ́ òṣèlú káàkiri. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣíṣọ lójú ètò àlàkalẹ̀ àti mímọ́ gba káàdì ìdánimọ̀ eléyìí tí wọ́n ń ṣètò ìfaraẹnijìn fún ètò ìpàtẹ ìta gbangba tọdún 2026. Àjọ NDLA ní a pé wọ́n ní wọ́n ọwọ́ wọn tí àwọn èèyàn bí kan tí a pé wọ́n ní ohun gbogbo tí wọ́n fi ń ṣe ètò ọrọ̀ ajé òun ló jẹ́ àwọn nǹkan egbòogi láti àgbègbè ká sí àgbègbè. Ní báyìí ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu ló ti rọ àwọn aṣáájú ẹ̀sìn káàkiri ilẹ̀ yìí láti ti ọwọ́ wájú kí wọ́n sì mú ìwà mímọ́ sọ̀rọ̀ tako ìgbésùnmọ̀mí àti ìjínigbé lọ́kùnkúndùn pàápàá jùlọ láti lè mú kí àlàáfíà kó lè rẹ́sẹ̀ walẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ ló pe ìpè yìí lónìí nílùú Kano nínú ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí wọ́n fi iṣẹ́ rẹ̀ jẹ́ látọwọ́ ẹni tí ṣe akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí George Akume níbi ètò kan eléyìí tí wọ́n ní wọ́n ṣe fún Sheikh Ahmad Al-Tijani. Ààrẹ Tinubu ṣiṣọ́ lójú ọ̀rọ̀
wípé àwọn aṣáájú ẹ̀sìn ni wọ́n ní ipa pàtàkì láti kó láti gbójú agan ti ìwà jàǹdùkú, ìwà ìgbésùnmọ̀mí àti mímọ́ fi ẹ̀sìn tú àwọn èèyàn jẹ lọ́nà tí kò tọ́ láwùjọ. Ó rọ àwọn onílé ìjọsìn lọ́tùn lósì àti gbogbo àwọn tọ́rọ̀ kàn láti ṣe ìgbélárugẹ ìgbésẹ̀ láti máa ṣe ìwàásù lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà, ìfaradà nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ìmọ̀ ètò ẹ̀kọ́ àti àwọn ìwà tó tọ́ láwùjọ láti lè mú kí ìdàgbàsókè kó wà fáwọn tó jẹ́ ọ̀dọ́ láwùjọ wa. Ààrẹ ló ṣàlàyé pé àwọn aṣáájú ẹ̀sìn ni wọ́n gbọ́dọ̀ lo gbogbo agbára tí wọ́n ní àti ipa àti máa darí àwọn èèyàn láti fi gbé ìṣègbè lárugẹ àwọn nǹkan tí ó mú kí àlàáfíà ó jọba lórílẹ̀‐èdè wa. Iléeṣẹ́ ààrẹ ti ṣàlàyé tí wọ́n sì ti kéde wípé àsìkò tí wọ́n pé wọ́n ní wọ́n máa ń fa ìyanṣẹ́lódì látọwọ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn ilé ẹ̀kọ́ ìfáfitì wọn ló ti di àfihàn ìtẹ̀kùn fìṣọ̀ eléyìí tí wọ́n pé wọ́n ní wọ́n sábà ṣe àkóbá fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà pàápàá jùlọ àwọn ilé ẹ̀kọ́ gíga eléyìí tí wọ́n sì ti sọ di ohun àtijọ́ lórílẹ̀‐èdè yìí. Ìkéde ọ̀rọ̀ yìí ni a fi hàn ṣe lónìí níbi tí wọ́n ti ṣe ìpàdé kan tó ní ṣe pẹ̀lú àwọn aṣáájú àti àwọn adarí àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tí wọ́n pe ń bẹ lápá àárín gbùngbùn àríwá orílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí wọ́n pe wọn ni wọ́n sì ṣe ní ọgbà ilé ẹ̀kọ́ ìfáfitì ìjọba àpapọ̀ eléyìí tó jẹ́ ti Láfíà ní ìpínlẹ̀ Nasarawa ní ìkan òpin ọ̀sẹ̀. Ẹni tí ṣe olùbáṣiṣẹ́pọ̀ àti olùrànlọ́wọ́ sí ààrẹ lórí ọ̀rọ̀ ìbásọ̀rọ̀ àwọn olùkọ́ Comrade Sunday Asefondayo òun ni apẹ́ sọ̀rọ̀ yìí níbi tó ti ń bá àwọn tó lé ní ẹgbẹ̀rún kan àwọn adarí àwọn akẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ eléyìí tí wọ́n sì wá láti àwọn ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti apá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè yìí níbi tó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ilé ẹ̀kọ́ ìfáfitì orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní ẹ ti ṣe àkọọ́lẹ̀ odidi ọdún mẹ́ta tí wọn kò ní ìdákúrekú ètò ẹ̀kọ́ lábẹ́ ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu. Ìkórajọpọ̀ yìí òun ló wá látọwọ́ àwọn tó jẹ́ ẹgbẹ́ àwọn adarí àwọn olórí àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀-èdè Nàìjíríà NANS, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ gbogbonìṣe, ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ láti ilé ẹ̀kọ́ ìfáfitì, àwọn adarí tó jẹ́ ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ láwọn ilé ẹ̀kọ́ káàkiri àti àwọn alákòójọpọ̀ fáwọn ètò ẹ̀kọ́ àti ibùdó ìkẹ́kọ̀ọ́ tó fi máa wọ̀n míì. Orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti pè fún àjọṣepọ̀ tó lágbára pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ń bẹ láwọn agbègbè bíi Lake Chad nípa ọ̀rọ̀ òṣèlú, ètò ọrọ̀ ajé àti ààbò. Orílẹ̀-èdè yìí ló tún dábàá ètò ìdàgbàsókè tí ó dojúkọ àwọn ìpèníjà ààbò eléyìí tí ń bá ọ̀pọ̀ àwọn agbègbè yìí fẹ́ra lẹ́yọkọ̀ kejì. Mínísítà kejì fọ́rọ̀ ilẹ̀ òkèrè Ṣọlá Ẹnìkanòláyé òun ló pe ìpè yìí lánàá nílùú Maiduguri ní ìpínlẹ̀ Borno níbi ìpàdé ọlọ́jọ́ méjì kan tí àwọn aṣojú ilẹ̀ Nàìjíríà sáwọn orílẹ̀-èdè yìí àti àwọn aṣojú ìjọba Lake Chad kópa nínú ìpàdé ọ̀hún. Ẹnìkanòláyé ṣàlàyé pé ìpàdé náà yóò fún àwọn alábàáṣiṣẹ́ ní àǹfààní láti ṣàyẹ̀wò sí ìbáṣepọ̀ ilẹ̀ Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tọ́rọ̀ kàn kí wọ́n sì ṣe àgbékalẹ̀ àwọn ọ̀nà tó ṣeé ṣe láti fi kojú àwọn ìṣòro tí gbogbo wọn dojú kọ. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwọn orílẹ̀-èdè tó wà ní àyíká ilẹ̀ Nàìjíríà òun ló nípa lórí ààbò ilẹ̀ yìí tó ń ti ètò ọrọ̀ ajé àti ìbáṣepọ̀ sí àwọn agbègbè gbogbo. Mínísítà náà ṣàlàyé pé orílẹ̀-èdè Nàìjíríà ló ti wá ń pè fún ìfọwọ́sowọ́pọ̀ lágbọn ètò ọrọ̀ ajé, ìṣòwò, àlàáfíà àti ìdúróṣinṣin láwọn orílẹ̀-èdè ọ̀hún. Àjọ tí ń ṣètò ìdìbò olómìnira lẹ́wà INEC ó ní pé wọ́n ti fi àkókò tí àwọn ẹgbẹ́ òṣèlú ní láti fi orúkọ àwọn olùdíje wọn sílẹ̀ fún ètò ìdìbò sípò gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ eléyìí tí ó wáyé lọ́dún 2027 títí di ọjọ́ ìṣẹ́gun ọjọ́ 11 oṣù kẹjọ dípò ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2026 tá a wà yìí. INEC ló kéde àfikún àkókò náà nínú àtẹ̀jáde kan tó jáde lánàá tí alákòóso ìgbìmọ̀ ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ Mohammed Haruna tó fọwọ́ sí. Gẹ́gẹ́ bí àjọ INEC ṣe sọ, ìpinnu náà wá lẹ́yìn tí àwọn ẹgbẹ́ òṣèlú bẹ̀bẹ̀ fún àkókò sí kí wọ́n lè parí fífi àwọn orúkọ olùdíje wọn sílẹ̀ nípasẹ̀ ojú òpó ayélujára eléyìí tí àjọ náà ti pèsè sílẹ̀. Nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀, àjọ INEC ti dá ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò ìyún PVC dúró fún ìgbà díẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìmúrasílẹ̀ sí ètò ìdìbò sípò gómìnà eléyìí tí ó wáyé lọ́jọ́ 15 oṣù kẹjọ
ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ìgbìmọ̀ náà ṣàlàyé pé àwọn olùdìbò eléyìí tí wọ́n ti ń béèrè fún àtúnṣe tàbí gbígba PVC tí ó sọnù tàbí eléyìí tí àkọsílẹ̀ orí rẹ̀ ti parẹ́ ní àkókò títí di òru òní tí ṣe ọjọ́ 9 oṣù kẹjọ láti tẹ ẹ̀dà káàdì wọn jáde lórí ẹ̀rọ ayélujára. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀ ètò ìforúkọsílẹ̀ àti ṣíṣe àkójọ àwọn oníṣòwò, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn ẹgbẹ́ alájẹsẹ́kù àti àwọn oníléeṣẹ́ jákèjádò gbogbo ìjọba ìbílẹ̀ 33 tó ń bẹ ní ìpínlẹ̀ yìí. Olúkúlùkù ẹni tí yóò kópa nínú ètò náà wọ́n ní ìrètí wà pé wọn yóò láǹfààní àti san $1,000 fún káàdì ìdánimọ̀ náà. Kọmíṣánná fún ètò ìdókòwò, ìṣòwò, alájẹsẹ́kù àti iléeṣẹ́ Ọ̀jọ̀gbọ́n Saliu Abdulwaheed Adelabu ló ṣàlàyé èyí lásìkò ìpàdé kan tí iléeṣẹ́ náà ṣètò nílùú Ìbàdàn tí í ṣe olúìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàlàyé pé wọ́n ṣe ètò náà láti dá àkójọ tó ní ìgbẹ́kẹ̀lé sílẹ̀ èyí tí yóò ran ìjọba lọ́wọ́ nínú ìṣètò fún ètò ọrọ̀ ajé àti láti jẹ́ kí àwọn aráàlú lè rí àǹfààní àwọn ètò ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ ìjọba ní ìrọ̀rùn. Nígbà tó ń sọ̀rọ̀ akọ̀wé àgbà iléeṣẹ́ ìjọba náà Ọlájídé Òkèṣadé òun ló ṣàlàyé pé káàdì ìdánimọ̀ náà òun yóò ní àwọn ètò ìdáàbòbò àti ìmúdájú tó bá ìgbà mu títí kan kóòdù ìdáhùn kíákíá ìyẹn QR code àti chip. Ẹ̀wẹ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tún ti fìdí ìpinnu rẹ̀ múlẹ̀ láti gbàlejò ìpàtẹ ìta gbangba ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyẹn Expo tọdún 2026. Kọmíṣánná náà ṣàlàyé pé àkọsílẹ̀ ìbámu tuntun ìyẹn ìwé àdéhùn ìgbọ́ra-ẹniyé eléyìí tí ó ti wà ní sẹpẹ́ báyìí tí wọn yóò sì gbé lọ síwájú gómìnà Ṣèyí Mákindé fún ìbuwọ́lù nípasẹ̀ ọ́fíìsì akọ̀wé sí ìjọba ìpínlẹ̀ yìí. Àjọ tí ń gbógun ti lílo egbòogi olóró nílẹ̀ Nàìjíríà NDLEA wọ́n ní pé ọwọ́ wọn ti tẹ àwọn agbésùnmọ̀mí àwọn èèyàn kan tí wọ́n pé wọ́n ní wọ́n ń fi ẹ̀yìn pa àwọn egbòogi lóríṣiríṣi eléyìí tí wọ́n sì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lọ́wọ́ wọn tí wọ́n kó sínú àwọn kéèsì àti àwọn nǹkan tí a fi ń ṣáàjì fóònù bíi 25 eléyìí tí wọ́n fẹ́ kó rìnrìn àjò lọ sílẹ̀ Saudi Arabia nípasẹ̀ iléeṣẹ́ olùkó àwọn nǹkan rìnrìn àjò kan ní ìpínlẹ̀ Èkó. Àjọ náà ni ọwọ́ wọn tún tẹ àwọn nǹkan míì eléyìí tí wọ́n tún kó ìyẹn àwọn egbòogi olóró lóríṣiríṣi nínú àwọn nǹkan tí wọ́n ní wọ́n kó sẹ́yìn fóònù àti àwọn nǹkan míì tí wọ́n fẹ́ taari lọ sórílẹ̀-èdè Ìtàló nípasẹ̀ àwọn iléeṣẹ́ olóhùn tí wọ́n fi àwọn nǹkan oríṣiríṣi ránṣẹ́. Àjọ NDLEA lálùkòrò rẹ̀ Fẹ́mi Babáfẹ́mi ṣíṣọ lójú ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde oníròyìn kan tó ṣe lópin ọ̀sẹ̀. Bákan náà ni àjọ NDLEA lọ́wọ́ wọn tẹ ẹni 30 ọdún kan eléyìí tó jọmọ ilẹ̀ Ìtàló tí ó sì jẹ́ olókòwò tí wọ́n pe wọ́n ní ó kó àwọn oríṣiríṣi àwọn egbòogi olóró eléyìí tí wọ́n kó sí oríṣi ọ̀nà bíi 98 ní ìpínlẹ̀ Anambra eléyìí tí wọ́n pe wọ́n ní wọ́n sì ń gbìyànjú láti gbé àwọn nǹkan yìí lọ sí ilẹ̀ Ìtàló yìí. Àfúrásì náà wọ́n ní pé wọ́n ní ó ń gbìyànjú àti rìnrìn àjò nípasẹ̀ àti lọ ó ń gbìyànjú àti rìnrìn àjò lọ sílẹ̀ Ìtàló nípasẹ̀ àti gba ilẹ̀ Addis Ababa tó fi mọ́ ilẹ̀ Faransé kó tó di pé ọwọ́ àwọn àjọ náà kò tẹ̀ ní pápákọ̀ òfurufú. Babafẹ́mi ṣàlàyé pé àjọ NDLEA òní pé wọ́n tún gba àwọn nǹkan míì àti àwọn oríṣiríṣi nǹkan lọ́wọ́ àwọn èèyàn kan tí wọ́n gbìyànjú àti kó lọ sílẹ̀ Amẹ́ríkà nínú ọkọ̀ ojú omi kan ní ìpínlẹ̀ Èkó. Àkójọpọ̀ ìròyìn lẹ́wà fún ti alẹ́ tòní kò ní ju báyìí lọ ṣùgbọ́n kí a tó mọ̀ lẹ̀ jẹ́ ká bójú àwọn kókó tó wà nínú ìròyìn náà. Nínú ìròyìn láti mọ̀ fún yín pé ààrẹ Bọ́lá Tinubu ló ti rọ àwọn aṣáájú àti adarí ẹ̀sìn gbogbo láti tẹ ọwọ́ wájú ní mímọ́ sọ̀rọ̀ tako ìgbésùnmọ̀mí, ìjínigbé àti àwọn ìwà tí kò tọ́ eléyìí tí wọ́n pọn ní àǹfààní gẹ́gẹ́ bí aṣáájú ẹ̀sìn láti tọ́ àwọn èèyàn sọ́nà tó tọ́. Àjọ INEC ní wọ́n sún gbèdéke ọjọ́ fáwọn ẹgbẹ́ òṣèlú láti fi àkójọpọ̀ ọkọ̀ àwọn olùdíje wọn sílẹ̀ fún ipò gómìnà àti ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọdún 2027 èyí ò kúrò lọ́jọ́ àbámẹ́ta ọjọ́ kẹjọ oṣù kẹjọ títí wọ ọjọ́ kọkànlá oṣù kẹjọ ọdún 2026 táwa yìí. Bákan náà la mọ̀ fún yín pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ ètò kan eléyìí tí wọ́n pè ní ṣe pẹ̀lú mímọ̀ṣẹ́ àkójọ àwọn èèyàn àti ṣíṣe àgbékalẹ̀ káàdì ìdánimọ̀ fáwọn olókòwò, àwọn oníṣẹ́ ọwọ́, àwọn ọmọ ẹgbẹ́ alájẹsẹ́kù tó fi mọ́ àwọn iléeṣẹ́ káàkiri ìjọba ìbílẹ̀ gbogbo tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú bí ọ̀kọ̀ọ̀kan nu àwọn èèyàn wọ̀nyí ó ṣe láǹfààní àti máa san $1,000 fún àwọn káàdì ìdánimọ̀ yìí.
àjọ NDLEA ní pé ọwọ́ wọn ti àwọn èèyàn kan tí wọ́n fẹ̀yìn pọn egbòogi olóró eléyìí tí wọ́n sì kó oríṣiríṣi àwọn nǹkan yìí sínú àwọn tí àwọn èèyàn ò lè fura sí tí wọ́n fẹ́ gbé lọ sílẹ̀ Saudi Arabia nípasẹ̀ àwọn iléeṣẹ́ eléyìí tí wọ́n pe bá àwọn èèyàn gbé nǹkan rìnrìn àjò. èyí ló pin ìròyìn ilé wa fún ti alẹ́ tòní àkójọpọ̀ àti àtúntò ìròyìn ọlọ́wà látọwọ́ Kẹ́misọ́lá Williams. ẹ má gbàgbé wípé ẹ lè darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ayélujára wa gbogbo pẹ̀lú @wells0893 nígbà tí ẹ lè fẹ́ràn tí ó sì tẹ̀lé wa lójú òpó ayélujára Facebook wa pẹ̀lú @wells0893 FM fanpage. bákan náà lè gbọ́ wa sọ́wọ́ iwájú sí i lójú ìpọ̀nà ti àgbáyé ti www.wells0893.com. ẹ lè pè tàbí fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sínú yàrá ìkóròyìnjọ ìkànnì yìí lórí ẹ̀rọ 09168932000 fáwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ṣojú ẹni. Adedamola Oloyede lómùrè náà wá sí ti gbọ̀nyìn. ẹ ṣe tẹ̀ ń gbọ́ ìkànnì kànga àgbọ́mọ̀gbẹ́ Wells Radio 89.3 FM. Ọlọ́run yóò bùkún fún yín. Oorun ayọ̀ làó sùn.